Bàbá àtúndúpẹ́ gidigidi. Lord, we thank you once again. Inú ìjọ lẹ̀ ń gbé. We dwell in the church Torí inú ọkàn wa lẹ fi ṣe ibùgbé. because you reside in our heart. Ó ti sọ̀kalẹ̀ sínú tẹ́ḿpìlì rẹ. You've descended into your temple. Ògo rẹ dẹ̀ ti ṣíjìbò wá. Your glory has overshadowed us. Àdúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. We thank you so much. Torí bẹ́ẹ̀ láàárọ̀ yìí, For this reason, Lord, bá ọkàn wa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. speak gently to our heart. Ṣí wa létí. Open our understanding. Gbogbo ohun tó máa ṣe wá láǹfààní. All those things that we Níbi benefit tí ìrìn àjò wa dé, at this junction, fọwọ́lé wa lọ́kàn. lay your hand upon our spirit. Kọ́ wa kó yé wa. Teach us to understand. Mú ọkàn wa gbiná. Inspire our heart. Káfáyọ̀ padà lọlé. We go home joyfully. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Mo ní mo gbẹ́nu lé àkòrí kẹrin lábẹ́ ẹ̀kọ́ tí à ń bá lọ. Ẹ̀kọ́ tí a sì ń bá lọ ni pé I've started the point number 4 under the general topic, which says, Ọlọ́run ò ní jù ẹ́ lẹ̀. God is not giving up on you. Kò ní fi ọ́ lẹ̀ kó o parun. He will not leave you to be ruined. Àkòrí kẹrin tí mo sì gbẹ́nu lé níjẹ́jọ́ mi ò lè ṣe púpọ̀. The Mo ti subtopic sọ níjẹ́jọ́ pé 4 màá tẹ̀síwájú started nínú last ẹ̀. week. We couldn't finish. I told you. Yóò mú ọ rìn. It will make you walk. Yóò kẹ́ ọ. Care Yóò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ láti fún ẹ lóúnjẹ. and stoop to feed you. Yóò mú ọ rìn. It will make you walk. Yóò kẹ́ ọ. Care Yóò sì bẹ̀rẹ̀ mọ́lẹ̀ láti fún ọ lóúnjẹ. and stoop to feed you. Àkòrí yẹn ni mo gbẹ́nu lé tí mo fẹ́ tẹ̀síwájú níbẹ̀ láàárọ̀ yìí. That is the topic we are examining since last week. Ebe Òsíà orí ìkọkànlá Hosea chapter 11, ẹsẹ̀ ìkẹjọ. verse 8. Òun ló kó gbogbo àkórí yẹn jẹ́ ká kà á. Combine. Torí bẹ́ẹ̀ la ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Orí ẹ̀ la dẹ̀ ń kọ́ lélé. That is where we started, and that is Ẹ jẹ́ ká kà á fi rán wa létí ìtàn. Oh, how can I give you help, Israel? How can I let you go? How can I destroy you like Adman and Zeboim? My heart is torn within me, Thank you. and my compassion overflows. Ọkàn mi gbiná nínú mi. my heart was inspired in me. N ó ṣe fi ọ́ lẹ̀. How will I Ephraim. forsake you, Mi Ephraim? ò lè fi ọ́ lẹ̀. I can abandon you. Fún àwa tó ti rántí, àwa tí ò bá mọ̀ kẹ́ gbọ́. For those who didn't know, Ísírẹ́lì di àkọ́bí. Israel had become the firstborn. Òun ló ipò àkọ́bí olórí ọ̀fẹ́ gbà ló bọ́ sí ipò àkọ́bí. He received the grace and became the Ipò firstborn. àkọ́bí ó jẹ́ ti Rúbẹ́nì. The position of the firstborn was of Reuben. Ṣùgbọ́n torí pé Rúbẹ́nì gun àkéte bàbá rẹ̀. But because he misbehaved, Orí orí ọ̀fẹ́ gbà ó di àkọ́bí. Fún now gbogbo Ísírẹ́lì Israel rẹ̀ became the papọ̀ firstborn. All the Israelites, làwa ń pè ní Éfúrémù. they were now called Ephraim. Ọlọ́run ti sọ pé tá a bá ti ṣèbàjẹ́ wọn á gba àwọn egbò wọn á jù wọn sígbó. God said, if they should misbehave, we will cast them away. Wọn á fi hàn fún ìyà jẹ wọn á. We will leave them for suffering. Ní wòlíì tó tún sọ̀rọ̀ máa dáhùn pé ó dá o ìyà ẹ̀ jìyà díẹ̀ ṣùgbọ́n mi ò lè fi yín lẹ̀ mi ò ní jẹ́ And kẹrùn. the prophet now say, you will suffer a bit, but I will not forsake you totally. Bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ nígbà tí èèyàn ṣubú nínú Genesis. As the Lord spoken, Ẹ when pẹ̀lẹ́ man wọn, ó fell, dèrò pẹ̀lẹ́ then tó bẹ̀rẹ̀ sí thou kẹ́kùn hast lé wa dust, lórí. and you return to dust. You Ọlọ́run wá started cursing. jókòó lórí ìtẹ́. God sat on the throne. Mi ò lè jẹ́ kó o parun. I will never allow you to be Ọkàn mi ruined. ń gbiná nínú mi. My heart is fire within me. Mi ò ní jẹ́ káyé rẹ̀ I wó. will never leave you to be destroyed. Ẹ òde òun ló wá ń jáde sí wa láàárọ̀ yìí. Same language is coming out for us this Ó ti morning. lè gbanú ọ̀pọ̀ ọ̀rọ̀ ìyà kọjá. You might have passed through many suffering. Ọlọ́run ló ń wú ọ sùsùsù. God said he's looking at Pé mo you. létò fáyé That rẹ̀. I have a plan for your life. Mi ò ní jẹ́ kó o parun. I will never allow you to be Mi ò ruined. ní jẹ́ kó o wó. I will never allow you to be Ejò nìkan ló máa dé máa jẹrùpẹ̀ ẹlẹ̀. It's only snake that will be Ejò eating ní ò ní down. ìdáríjì. He Ejò ní ò létò rà padà. forgave him. He has Ṣùgbọ́n ní no tiẹ̀, blessing. But for you, mi ò ní jẹ́ kó o parun. I will never allow you to be ruined. Mi ò ní jẹ́ káyé ẹ̀ owó. I won't allow you to be ruined. Ẹ̀kọ́ yẹn ni mò ń bá bọ̀. Mi ò ní fi àpẹẹrẹ púpọ̀ sí láàárọ̀ ìtorí I will not support it with many people this morning. kẹ́mọ̀ pé
But for you to kò know, síbi tí ẹ dé lónìí wherever you find yourself, tí ọlọ́run ní yípo yín padà. God will change your status. ọlọ́run á yípo yín padà God síbẹ̀. will change your status for good. jẹ́ kí n pàpà lò kán nínú Jòhánù orí kẹsàn-án. Let me use one in John chapter 9. ẹ jẹ́ ká ka ẹsẹ̀ kìíní sí kẹrin. mo fẹ́ yá èdè kan ló fẹ́. Jòhánù orí kẹsàn-án. John chapter 9. bí ó sì ti ń kọjá lọ. As he passed by, yes ó rí ọkùnrin kan tí ó Yes. fẹ́ láti ìgbà ìbí rẹ̀ wá. he Yes. saw a man blind from birth, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bí í léèrè wípé and his disciples asked him, olùkọ́ni Rabbi, ta ní dẹ́ṣẹ̀ who sinned, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ this man or his parents, tí a fi bí ilé afọ́jú. that he will be born blind? Jésù dáhùn pé Jesus answered, kìí ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ it was neither that this man sinned, tàbí àwọn òbí rẹ̀ nor his parents, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. but it was so that the works of God might be displayed in him. èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi We must work the works of him who sent me, nígbà tí í ṣe ọ̀sán. as long as it is day. òru ń bọ̀ wá. Night is coming, nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. when no one can work. ó ti tó. ẹ rí wàhálà ọkùnrin yẹn. See the trouble of this man. ó dàbẹ́ ni pé kò sí ìdáhùn sọ̀rọ̀ rẹ̀. See, there is no answer or solution to his àbí case. bẹ́ẹ̀ ni He was born like that. Jésù bẹ́ẹ̀di Jesus intervened. Jésù àbẹ́ẹ̀di ọ̀rọ̀ ayé rẹ̀. Jesus intervened in your life as well. bí a ṣe bí nìyẹn That was how the man was born. Jésù lọ pàdé ẹ̀ lójú ọ̀nà. Jesus intervened. kí ló sọkùnrin yìí? What ọ̀sẹ̀ happened wọn to ní this man? ẹ̀ṣẹ̀ See, ìdílé wọn because ní. of their sin or the sin of their family, Jésù ní ẹ mọ́rọ̀ ẹ̀ṣẹ̀ kúrò. Jesus said, forget about the issue of ó ní sin. ìṣòro àbí. The man Èmi asked ẹlẹ́dàá he had mọ̀. problem. I intentionally did it. mo fẹ́ ká yé yìn mí lógo nípa I want rẹ̀. people to glorify me through him. so wàhálà tó ń bá wa nínú Ádámù nìyẹn. That is the problem we are encountering. kódà with, wàhálà Ísírẹ́lì gangan rè. that is the major problem of the Israelites. wọ́n fọ́jú nínú ẹ̀mí. They were blind in the ojú spirit. wọn ṣókù. They were being blindfolded. Ọlọ́run ní bàbá Paul àpótìlì lórí èdè yìí. ó ní Our afọ́ Father, wọn ní ojú. They were blindfolded. tí ẹ̀yin tó jókòó ilé rí àánú gbà. For we that are sitting here, ó ní ìjìnlẹ̀ Ọlọ́run ni. it is mystery of ojú God. bá wọn fún ògo Ọlọ́run. Blindness came upon them for the glory of God. wàhálà tó dé bá ọ The problem you are passing through, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ a ó yin Ọlọ́run lógo. people will glorify God through you. gbólóhùn yẹn ni mo ní kó jẹ́ kó máa dún nínú ọkàn rẹ. That is the language you should let sink into your heart. pé n tó dé bá yìí o What I'm passing through now, ayé yóò yin Ọlọ́run lógo nípasẹ̀ mi. people will glorify God through me. díjú ẹ̀ kó wí bẹ́ẹ̀. Close your eyes and say n tó ń that ṣẹlẹ̀ sí mi yìí o what is happening to me now, ayé yóò yin Ọlọ́run lógo nípasẹ̀ people mi. will glorify God through ògo Ọlọ́run lè eléyìí máa mú wá. This will bring about the glory of God. eléyìí ò ṣe ìparun. This is not for destruction. ògo Ọlọ́run ló máa tinú eléyìí jáde. Glory will manifest. gbogbo ayé á bá mi yọ̀ wá yin Ọlọ́run lógo. The entire people will glorify God through me. They will celebrate me. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. tí ẹ bá kàtà yẹn tán If you read that story a ò kàn today, ní kà nítorí àgbẹ̀kọ̀ surely we lọ́wọ́ mi. won't read. ìgbà tọkùnrin yẹn rí ìyanu tán After the miracle, àwọn kan ò máa bá yọ some people refused to rejoice with him. àwọn kan ń bínú Some were angry, bẹ́ẹ̀ ni pé kójú ẹ̀ ò fọ́ padà as if he should become blind again. àwọn alátakò á dìde The antagonist of ṣùgbọ́n gbogbo ohun tó bá alátakò tó bá dìde kò lè dáṣẹ́ Olúwa any dúró. antagonist that rose up, Come on, not Nicole, for the let's work of God. ó lajú ẹ̀ lọ́jọ́ sábàtì. You open his eyes on the Sabbath day. kẹ́ni kan ni One thing is sure. tọ́lọ́n bá ti nawọ́ sínú ayé rẹ̀. Once God stretch forth his hand to Jésù your tó life, gbà ọ́ láyẹn ni kó o tẹ́jú mọ́ o. Jesus that saved you, you should focus on him. ọkùnrin yẹn tẹ́jú mọ́ Jésù. That man focus on Jesus. wọ́n fẹ́ pojú ẹ̀dá. They want to change his wọ́n sọ pé mind. Jésù ló ṣe. Don't pronounce that name Bí again. Ọlọ́run lógo Jésù Just ló glorify ṣe. God. Don't say Jesus. Bí Jésù ló ṣe. And the man refused. He said, "It's Jesus Ta ló gbọ́ ọkàn rẹ là? who saved your life." n tó dà lóní ta ló sọ ọ́ dà bẹ́ẹ̀. What will become today will change ó your jẹ́ life. ìdíje ní. It's a mistake. ó dàbẹ̀ mo gbọ́ pé ẹnìkan sọ pé I was hearing someone saying, àwọn ọmọ Ọlọ́run kan ní ṣọ́ọ̀ṣì yín àwọn mẹ́kọ́ ní àmì ra mọ́tò ó kàn rí bẹ́ẹ̀ ní gbogbo ayé some náà ló children of ṣẹlẹ̀. God in your church, they were building Àwọn- houses, they were buying cars. ta ló ṣèṣì condition tiẹ̀.
It's just by Ṣé ó chance. ṣèṣìṣì ni? Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo ayé ni. Is it by chance? Ọlọ́run ló ṣe. It's Ní God lórí that ẹsẹ̀ did rẹ pé ìwọ Jésù ló ṣe mí bí mo ṣe wà yìí lónìí. Jesus, you did me. Ẹ̀ka rẹ ló gbé mi débi tí mo dé lónìí. It is by your Kì hand. í ṣe pé ó ṣèṣìṣì. Where am I today? It's not Mi by ò ṣe chance. jẹ́ débẹ̀. I've never walked to that Kódà mi level. ò gbàdúrà I débẹ̀. don't even pray up to that level. Ọwọ́ ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ni. It is the hand of God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Sit down. Gbogbo ohun tí gbogbo wa ń yọ̀ sí látijọ́ tọ́sí ìbáyìí. What we are rejoicing on. Bẹ́ẹ̀ lẹ́gàn bá máa jáde káàkiri inú ìṣẹ̀lẹ̀. If a despiser will come out and say, Káàkiri what does that mean? What Ẹ̀rọ happened? ọ̀lẹ́ mẹ́fà ẹ̀kàn sí nínú mọ́tò ọ̀hún gan. You are only lying. The boy is not even in the vehicle. Àti gbọ́ ẹ̀ṣọ̀kọ̀ ọ̀hún lọ́wọ́. We've heard it's not even in the Ọ̀tọ̀ vehicle. níbi tó ti fọ́ọ̀rù yìí. He has accident. I don't know, Kurege. He didn't even fly that way that day. Ẹlẹ́gàn rẹ̀ nù. That is a despiser. Ta ló ṣe fún wa ẹ̀yin ọmọ Who Ọlọ́run? did it for us? Mo fetí sí ẹlẹ́gàn o. Don't listen to the despisers. Bọ́n ṣe wá bárakùnrin yẹn nìyí. They came to that man. Kẹ́ní kan ní kó kalẹ̀ lọ́kàn ẹ̀ láàárọ̀ yìí. One thing should be settled in your mind. Mo mọ̀ pé kì yóò fi mí sílẹ̀. Mo mọ̀ kò ní wo mí nìran. Ìgbà tó bá dàbí wípé agbára mi kò tó. Èsì yóò ìdè rán ìrànwọ́ sí mi. Gbogbo ohun tó dé bá òyìn pátápátá. All that have come upon you. Ayé yóò yan Ọlọ́run lógo lórí ọ̀rọ̀. On behalf. Jésù wá lo èdè kan. Jesus used a particular. Ó ní ọ̀sán rèé. This is no Òru ń bọ̀. ninth comment. Ọjọ́ ìmọ́lẹ̀ rèé. Today is the day of Ọjọ́ tí Jésù jókòó lórí ìtẹ́ lókè Today rèé. Jesus sits on the throne. Òru ń bọ̀. Ninth Tí comment. ìrànlọ́wọ́ ò ní sí When mọ́. there won't be any help. Tẹ̀rí ẹ̀ bá ní ṣẹ́jú. Bow down your Òní ni ọjọ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Today Ọlọ́run. is the day of help from Òní ni God. ọjọ́ ìrànlọ́wọ́. Today is the day of Ọ̀sán rèé kì í help. ṣe òru. This is the noon, not Ọjọ́ night. ọ̀sán rèé. Today Ọjọ́ tí Olúwa dá rèé. is the day. Today is the day that Lord has Ọjọ́ tó made. máa ràn mí lọ́wọ́ rèé. Today you will help me. Ọjọ́ tí wọ́n Ọlọ́run yà sọ́tọ̀ fún ìrànlọ́wọ́ mi This is rèé. a separate day for a divine help. Tó o lè fi mí lẹ̀ lọ́jọ́ òní. You cannot but help me today. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Jẹ́ ká mi kanlẹ̀ dáadáa. Jẹ́ kí n bọ́ sórí àkòrí tí mo gbẹ́nu lé. Orí ìkọkànlá ìwé Òsíà, Hosea ẹsẹ̀ ìkẹta verse 3 àti ìkẹrin. and 4. Bọ́n bá ti ń ka lóyìnbó bá ṣe ń ka yẹn máa ka ní Yorùbá. Ẹsẹ̀ Mo ìkẹta. kọ́ Éfrémù pẹ̀lú láti rìn. Ṣé o gbọ́ bẹ́ẹ̀ yẹn? It was I who taught Israel how Ẹgbẹ́ to work. èdè yẹn tóbi o. The Ìdílé language yẹn is ti so great. bí ìtàn tó bá ti kà á, ibi tó ti máa ń bà mí lágbára kódà òun ló bí ẹ̀kọ́ yìí. That is the. Pé èmi ni mo kọ́ ọ láti rìn. I taught him how to walk. Èmi ni mo kọ́ ọ ní rìn-ín-rìn. I taught him to walk. Ẹ padà síta wọn o. Go to their story. Nígbà tó ń bímọ nílẹ̀ Egypt. When they were giving Tí back, gbogbo wọn ìbá run tán. they would have been Ó ruined. lé mi ni mo kọ́ ọ ní rìn-ín-rìn. I taught him how to walk. Èdè tí mo lò lẹ́ẹ̀kan ni mo tún padà sí yìí o. I return to my language again. Níṣẹ́jú méjì. In 2 Ẹni minutes. bá yẹ ká fúnlógo àfúnlógo rẹ̀. Give glory to whom Ew. glory is worthy. Ẹni bá yẹ kó gbọ́ pé á gbọ́ pẹ́. He who is Olúwa, ìwọ ló gbé mi débi tí mo dé lónìí tẹ́lẹ̀ ẹ̀ bá níbi tó wà. You brought me to this Ìwọ ló gbé mi débi level. tí mo dé lónìí. You brought me to this Ìwọ ló level. kọ́ mi ní rìn-ín-rìn. You taught me how to walk. Ìwọ ló gbé mi débi tí mo dé You lónìí. brought me to this level, O God. Ọpẹ́lọpẹ́ rẹ Olúwa. If not for you, Ọpẹ́lọpẹ́ rẹ olùgbàlà. Ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run alààyè. if not for you, O Ìwọ ló God. kọ́ mi ní rìn-ín-rìn. You taught me how Ìwọ to ló fi walk. ọwọ́ ọ̀tún mi mú bàbá. Hold my right Ìwọ hand. nìkan ló lògo. You are Ìwọ nìkan ló ní ìyìn rẹ̀. the praise to you. o ṣé o àbí ọ̀gá o kọ́ mi nínú ìrìn Ah, ìwọ ló wú débi tí mo délé ní Ọlọ́run o ṣé o o gbé ọ̀gá lọ́pọ̀ Jésù. o gbé ọ̀gá Olúwa wa. ọwọ́ rẹ ni Olúwa. In Jesus' name we pray. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa. àbí o Máa ka èdè yẹn ń wọ̀ mí lọ́kàn ni. Mo Máa kọ́ ka. Éfrémù pẹ̀lú láti rìn. Máa It sọ was ìdúró. I who taught Israel how to work. Ah. Mo dì wọ́n mú lé apá. Ew. Leading him along. Ṣùgbọ́n wọn kò mọ̀ pé mo ti mú wọn lára dá. But he doesn't know and even care
that it was I who took care of him. Ọlọ́run ò ní jẹ́ kí n jálá ìmoore ọmọ. I won't be ungrateful child. Eo. I will not be ungrateful child. Eo. I won't be an ungrateful child. Ṣé ẹ̀rí bọ́n ṣe dì wọ́n mú? Mo sọ ní ìjẹ́jọ́. How Mo God ṣe ra dì hold wọ́n mú them tó mú in wọn lágéjò dákẹ́rẹ́ rọ́jà. and make them to pass Tó mú through wọn lanú gbóyè ẹ lọ. that wilderness. Bó ṣe mú ọ kúrò ní Egypt. Ó yá máa He took them out of Egypt. tẹ́ o. Mo sọ ní Follow ìjẹ́jọ́. me. Ó gbà wọ̀ sọ́mọ̀. Òwò iná tì wọ́n. Tẹ́ o. With the Tẹ́ pillar o. of life. Tẹ́ o. Títí ó fi kó wọn lanú òkú pupa kọjá. As they pass through the Tẹ́ o. Red Sea, Wọ́n ní wọn ò walking tiẹ̀ mọ̀ gently. pé mo mú wọn lára They did dágbódùn not wòsàn ní even mí. know that I filled them. Throughout 40 years ẹsẹ̀ wọn ò wú. No odema, Kò sí alárùn kan láàrin wọn. no feeble in their midst. Èmi ló ń tọ́jú wọn. I took care of them. Eléyìí tó máa ń lẹ́rù pàmì tó máa ti ń kà á ni pé wọn ò pààrọ̀ aṣọ. Àìsè tẹ́lọ̀ tán máa fẹ́ raṣọ Their lórí garment inú gbóbi tán was mẹ́wọ́n never náà yẹn kọjá. changed. No tailor to sew it. Aṣọ tán dẹ̀ ń no wó yẹn garment for tán them. wọ̀ ọ́ yan kí náà ní kò ṣe kò gbó. And the garment never faded. Kí ni aṣọ ṣe ń gbó ní 40 years? Can you imagine that for 40 years for a garment or cloth? Ọmọ ilé aṣọ ti gbó lọ́rùn rẹ Don't lọ́dún. fade. Don't you know the number of clothes you bought this year? Àwa tó máa ń fi ṣẹ́ẹ̀tì di táì ṣe ló ń gbóṣá. Torí ká bá ti di táì báyìí lé ní. Tie. O ò lè lò lọ́la. The polo is Ṣẹ́ẹ̀tì tí mo wọ̀ báyìí dirty. mi ò lè lò lọ́la mọ́. I can't use Ó it ti again. parí iṣẹ́ láàárọ̀ yìí. Tọ́ bá dẹ̀ ti gbé lọ sómi tán gbé bọ̀ tán gbé bọ̀. Gbolo When ti you kọ́kọ́ are máa jẹ́. washing clothes regularly, the polo will be the first. Ẹ̀yin ìyá ọlọ́mọ, ọmọ ìyá aṣọ ti gbó mọ́ ọ lára. You mothers don't you know the number of clothes you've changed Lẹ́yìn àti yourself. ìyàwó yín bá jọjọ ra aṣọ kan. If you and your wife Tí ò bá jẹ pé ṣe ló gbẹ́sẹ̀ balẹ̀ pé ọjọ́ ayẹyẹ ni kó máa jáde. if you don't step Ìgbà tí down tiẹ̀ ti máa gbó, tiẹ̀ lè má èdè ìgbó. occasionally, by Àbí mo the time parọ́? you use our own, Ìyẹn la fi sọ pé kẹ́ ẹ máa level ra of faith, káwọn your own obìnrin is ká máa fún àwọn obìnrin yín láàyè kan ra aṣọ dáadáa. that is why we are Well, saying you know. you allow them to buy Torí wọ́n clothes ní ìdí aṣọ. more than men because they need it. Ẹ kẹ́ wọn á dà fún yín o. Take care of them, it will be well Kò with lá dà you. fún yín o. It will be well with you. Bí ẹ bá tiẹ̀ rówó, ẹ máa Even if ń kọ́. you Bí ẹ don't bá have fún ọ lówó money. púpọ̀, ẹ máa encourage If you are wọn. unable to give them My sufficient encourage. money, just encourage Ẹ them. máa encourage wọn. Ẹ̀ẹ̀kankan náà tẹ bá ní kán gbà kò burú And jù. occasionally you give Inú them. wọn á dùn. They will be happy. Á dà fún yín o. It will be well with you. Ẹ mo yàbàrà ní o. That is just by Wọ́n the ní way. èmi ni mo mú wọn lanú aginjù yẹn I já. took them pass through the wilderness. Inú àwọn ọmọ mẹ́tẹ̀ dùn bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ kí n kúrò lórí ẹ̀. wọ́n ti lé lè gan bẹ́ẹ̀. Women are happy now. Wọ́n ní kí mi sọ dáadáa. They said that you emphasize on it. Kò ní ìdí kí n sọ. I don't need to Mo mọ̀ emphasize on that. Àwọn ọmọ mi ọkọ yín wọ́n ń gbìyànjú I orí know ọwọ́ our wọn men. lára. They are trying. I can see their hands on you. Ẹ ní bẹ́ẹ̀ ṣe dúró dáadáa. Don't you see how you sit down? Ó yá, ẹ̀yin obìnrin ẹ dìde bẹ́ẹ̀ ni ẹ dìde. Gbogbo obìnrin tó wà nínú ṣọ́ọ̀ṣì tó ti Let márì ẹ dìde ẹ dìde. Married women, Ẹ dìde. rise Ẹ up. hallelujah sọ́lọ́run Shout alààyè. hallelujah. Ẹ rí kò sọ́wọ́ ìyà lára yín. You can see there is no sign of poverty in Gbogbo you. wọn dúró dáadáa kò You sọ́wọ́ look ìyà lára yín. beautiful and radiant. Ó yá, àwa àṣekè ní kan báyìí o. You will do Ọlọ́run òṣùbà rere o, ó yá wíwẹ̀. oṣù bàrẹ̀ ọlọ́run ṣé o. Èkejì, ẹ̀yin ọkọ wa olówó orí wa, òṣùbà yín náà rè o. husband, we pray Ó yá, òṣùbà yín náà rè o, ẹ̀yin olówó orí wa. we pray you, our husband. Shout hallelujah. Hallelujah. Ẹ máa yìn wọ́n try. Praise them. They are Wọ́n trying. try. Wọ́n try. They are trying. Àwa náà mọ̀ pé tí ò bá ti sí ẹ̀yìn obìnrin lẹ́yìn wa. We know A finish. without your backing, Àti ó ti tán. No Tẹ́bá way. kan wò wá dáhùn sọ pé kíní kan. if you are Ẹ̀yin looking là ń at rí tá à us, ń you are ṣakọ. bragging. We are looking at Lẹ́yìn you at our Ọlọ́run back ó and kù we are ẹ̀yin bragging. ìyàwó wa. After God, you women. Lẹ́yìn Ọlọ́run ta ni After olóko ó kù God. ẹ̀yin ìyàwó wa. You women. Why? Àgbàrá lọ ní kálukú abẹ́sẹ̀ lọ. Or every other one Hey. that's ordinary erosion. Tọkọ ẹ̀ bá tiẹ̀ ṣòde fúngbà díẹ̀ ni. If your Mo dẹ̀ mọ̀ husband pé àwọn ẹṣin ẹ̀yìn tó ti gba Jésù ẹ̀ tẹ̀ ẹ̀rìnrìnkùnrin and mọ́. I know those who have got the heart, Àtijọ́ nìyẹn. wondering about, those are the past Kí ni kings. mo pè é? Àtijọ́ They nìyẹn. are kings of old. Àtijọ́ nìyẹn.
Àgbàrá ni gbogbo wọn Every pátápátá. other one. Fún ẹ̀yin tábà ti ṣakọ tábà ti ṣakọ báyìí níwájú Ọlọ́run pé Ọlọ́run ó dára o ọkàn wa tó balẹ̀ pé màdámù wà nílé. Anytime we are bragging before God, we know that our wives are told. Màdámù wà nílé. They were told. Ẹ wà ń bẹ̀ fún wa. You are there for us. Kò ní rẹ̀ yín. You won't be tired. Kò ní rẹ̀ yín. You won't be tired. Kò ní rẹ̀ yín o. You won't be tired. Kò ní sùn yín o. You won't be weak. Apá ò ní kún yín o. You will not weak. Ọgbọ́n tẹ̀ fi ń mánéjì ilé. That Ọgbọ́n yẹn ò wisdom ní tán bẹ́ẹ̀ o. you are using to manage home Tó lẹ́yìn lẹ́mọ̀. will not be the Bàbá ní weak. kò sí kankan ẹ̀yin lẹ́mọ̀ bí gbogbo ẹ̀ ṣe When máa you are tó tá máa nothing at lẹ́kọ̀ọ́ tá all, máa you rí know gbogbo how ẹ̀ you jẹ́. do it, how you manipulate Lórí things. tébùlù àtúnjọ́ wà Wow. jẹun, ó tún dọ̀la nìyẹn. Men will just come home and they eat. Kò ní rẹ̀ yín o. You will not be tired. Ẹ ní sunkún lórí àwọn ọmọ You will yín. not weep over your children. Àwọn ọmọ yín ò ní fún yín ní ìbànújẹ́. Your children will not be sorrowful, source of God, sorrow for you. It will be well with you. Mo padà sọ́dọ̀ Éfúrémù. I return to Ephraim. Èmi ni mo di ọwọ́ rẹ mú báyìí. Hold your hand. Mo kọ́ ọ nírìn. Taught you how to walk. Mo mú ọ làjá. Máa ka Bíbélì, ó yé mi. Make you to Mo pass fi okùn through. ènìyàn fà wọ́n. I led Israel along with my ropes of kindness and love. Àti ìdè ìfẹ́. Egbèdè yìí. Gbogbo ohun tó dàbí ìyà yẹn. All those Nínú who ìfẹ́. are suffering. Ó ń bá yín lò gẹ́gẹ́ bí ọmọ. He's dealing with us in love, like Bàbá ń bá ọmọ rẹ̀ lò. Father dealing with Ó his fún son. ìfẹ́. The rope of love. Kí ni mo pè? Rope of love. Ǹjọ́ tó bá ti gba Jésù The báyìí. day you accepted Christ, O bọ́ lọ́wọ́ ayé. you are free from the world, O bọ́ lọ́wọ́ ìyà. free from suffering, O bọ́ lọ́wọ́ ìnira. free from affliction. Mo ń bọ̀ bẹ́ẹ̀ sí. We are coming Ibi there tó o bọ́ sí. where you find Ibi tó yourself. bá ń dé bá ọwọ́ ìfẹ́ Ọlọ́run. Kí Anything ni mo that pè? happens unto you, the hand of love of God. Tẹ́ ẹ bá fẹ́ gbàgbé. If you Ẹ want to wo forget, ìrìn àjò agídù tí wọ́n ń kùn sí look yẹn. at the journey of wilderness that they were grumbling about. Ṣé tí a kà á tán tó yé wa yìí? When we read and Làwa rí understand, pé ọwọ́ ìfẹ́ ni. we discover it's the love hand of Wọ́n tó tó God. Mara. The God to Mara. 3 days no water. Odidi ọjọ́ mẹ́ta kò sómi. Ọlọ́run ní okùn ìfẹ́ ni. God said it's a rope of love. Tí o bá gbókùn ìfẹ́ ni. Do you believe that? Ẹ ti mọ̀ báyìí gbókùn ìfẹ́ ni. Now you know. Ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n ò rómi wọn yẹn. But when there Kí ló was ṣe no rí? water, Ẹ o. it's not easy. Ọlọ́run ní okùn ìfẹ́ ni. But even with that, God said it's a rope of love. Tí eléyìí tó ń gbà kọjá tó lé lónìí. Likewise, what you are Ọwọ́ Ọlọ́run wà lára rẹ. stop. The hand of God is on you. N tó lé lé ọwọ́ That Ọlọ́run ní. means that since Ìka you Ọlọ́run wà is níbẹ̀. the hand of God. Ìyàwó ní jẹ́ ọ́. You will not suffer. Wọ́n tó kún pupa. The God to the rest. Fáráò ń bọ̀ lẹ́yìn. The army of the Ó dàbí ẹni pé kò Pharaoh. sí ìjọba àgbà kọjá. As if there is no way. Ọlọ́run ní okùn ìfẹ́ ni. God said it's a rope of love. Wọ́n débi tí ò fómi. The God to Ọlọ́run ní no okùn water. ìfẹ́ ni. God said it's a rope of love. Wọ́n ń jẹ oúnjẹ kan ṣáá. They were eating a particular food continuously. Mi ò mú oúnjẹ tẹ́ ẹ fẹ́ràn jù bẹ́ẹ̀ ṣe wà. I don't know your best food. Bẹ́ẹ̀ bá ń jẹ 2 times daily. Maybe you are taking them 2 times daily. Mi ò sọ pé for 1 year o. I'm not saying for a year. 10 years. Ọdún mẹ́wàá. 20 years. Ogún ọdún. Ẹ̀jẹ̀ láàárọ̀, ẹ̀jẹ̀ lálẹ́. In the Ẹ̀jẹ̀ morning, láàárọ̀, ẹ̀jẹ̀ lálẹ́. evening, morning, evening. Ìgbà tí ìyá mi wà láyé. When my mother was still alive, Ìgbà tó ń kó èrè ẹ̀ fún diabetes. it was query for diabetes. Wọ́n á ronú kí ni mo lè ṣe kí ìyá ẹ̀ pẹ́. I thought, what can I do? Wọ́n á wádìí gbogbo oúnjẹ tó lè máa What jẹ. I can do for her to help her. Wọ́n á gbẹ́sẹ̀ Now bá ti find pé out some- gbogbo ọ̀sán ọ̀gẹ̀dẹ̀ dúdú. I now decided it should be eating Kí ni mo black plantain every afternoon. Ó dẹ̀ ń jẹ. Ìgbà tó yá ó súnmọ́ mi. And she continued, but eventually she was tired of it. Ìgbà tí ìyàwó ẹ̀ láì rí i pé ó sùn. When my wife Ìyàwó discovered ẹ̀ wá dọ́gbọ́n sí. she's not interested again, Wọ́n wá then tẹ́lẹ̀tẹ́lẹ̀ try àwọn ìlú wọn á another bu way. ata sí. Ṣùgbọ́n Before báyìí wọ́n wá normally sí. they prepare it and prepare Wọ́n wá it. sí. Wọ́n á fi àlùbásà sí. Then they now change the system. They add onion. Wọ́n á ṣe bí àṣàrò. They prepare it like porridge. Ọmọ tó ń láìkì ẹ̀. Then they develop the love for it. Kí again. náà ń ṣèṣe bẹ́ẹ̀? But they are still preparing it. Ẹ ò gbọ́dọ̀ ń ṣiṣẹ́ fún ìṣẹ̀lẹ̀ ni. That was what Oúnjẹ tán fún wọn yẹn. that same Kò food. sírú sísìn tẹ́ ẹ̀ lè fi ṣe. You can use it anyhow. Bẹ́ẹ̀ bó ti wù kó rí. No matter Manna how, ni. it still remain its name. Tó ẹ ní bínú púpọ̀ nígbà Sádédé sọ pé a fẹ́ jẹja.
You will not be hungry towards them when they say they are thirsting or hungry for feast. Àrà àlùbọ́sà jẹ, We've ọkàn not wa gbẹ. we've not seen onion for a long. Our heart is Ọlọ́run dry. ní ọwọ́ kí ló ń fi bá wọn lò. God said He was dealing with them with the Ìwọ ni mo bá rope sọ̀rọ̀. of love. I'm talking to you. Àwọn kankan ti pẹ́ lára ẹ̀ báyìí tó dàbẹ́ ni pé o ti rò pé látọjọ́ yìí náà. There are some things that seem to Ọlọ́run ní carry ọwọ́ body. ìfẹ́ kí ni mo God gbé. said is the hand of love. Ojú yẹn ni kò fi wúra ẹ̀ lónìí pé ọwọ́ ìfẹ́ ló Look fi at wá mi lò. yourself that God is dealing with me. Ìjọ́ tó bá ti rí Ọlọ́run Loving bẹ́ẹ̀, hand. The day you see God that ayé way, ẹ̀ létò. then your life will be organized. Fún nǹkan tọ́lọ́run bá wa sọ láàárọ̀ yìí nìyẹn pé That is what God is telling us. wọ́n á this morning. fẹsẹ̀ rẹ̀ tilẹ̀ pé I'm now establishing fún that àwa ìjọ for the church. Jésù lọ jókòó lọ́wọ́ fún Ọlọ́run lókè Jesus is sitting by the right kó lè hand of di God, ọwọ́ wa mú that He may hold our hand. torí àmú alátinú igbó wá We were brought out of the bush ìgbà tí Jésù jíǹde when Jesus ló resurrected wá lọ́ wa síbi igi òróró ólífì and grafted us into that holy kí a máa pín nínú ọ̀rá rẹ̀ that we may partake from the fat. kó ráyè di ọwọ́ wa mú For Him to be able to gbogbo hold our àdánù ayé hand, kọjá for us to pass through this ọwọ́ world. ìfẹ́ ló fi máa bá olùlà ayé jà We deal with you with the Jésù ti jókòó lọ́wọ́ ọ̀tún lónìí Jesus is sitting by the gbogbo right ìrìn hand of àjò ẹ God tó today. kù All the eléyìí remaining tó of pè the ní journey ìnira that will ọwọ́ come ìfẹ́ kí ni mo pè He will be dealing with you with His loving hand. ó làjà You will say true. mo lò ó làjà You will say true. mo lò ó làjà You will say true. mo ti sọ lẹ́ẹ̀kan I said it ẹni bó once. ṣe kẹ́ wọn You see how He took ó care jókòó of them. yóò kẹ́ ọ He will take care of you. yóò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ láti fún ọ lóúnjẹ He will do to feed you. jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ yìí Let me start this way. bó ṣe máa jókòó tá gbé àǹbùrẹ́ lálẹ́ ọ lórí He will overshadow you. ó ń sọ ọ báyìí Job chapter 29 God will watch over you Job orí kọkàndínlógójì. he will watch over you Yóò bójútó ọ. Job chapter 29 verse 2 kí n fẹsẹ̀ díẹ̀ tì. nígbà tí fìtílà rẹ̀ tàn sí mi lé Job orí orí kọkàndínlọ́gbọ̀n. Ẹsẹ̀ kejì. àti nípa ìmọ́lẹ̀ rẹ̀ èmi rìn nínú òkùnkùn já. ọ̀kàrẹ̀ Oh, that hour in the mouth of old, as in the days when God watched over me. God will watch over you. Amen. Ọlọ́run á bójú. ìmọ́lẹ̀ rẹ̀ yóò tàn sí ọ lára báyìí. Amen. Shine upon you. ojú rẹ̀ wàá lanú òkùnkùn ayé kọjá. Pass through the darkness of the world. ó ní kọsẹ̀ láyé. You will not stumble. Jésù ti lọ jókòó. Jesus has been to heaven. bí Ọlọ́run ṣe lúgọ nígbà tí sẹ́ẹ̀lì gbanú aginjù kọjá nìyẹn. God lay ambush. ṣùgbọ́n lẹ́sìn ó lọ jókòó lọ́wọ́ fún Ọlọ́run lókè. Today, Jesus is sitting by the right hand of kí God ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn. for His light to shine. òun ló fi sọ fún wa wípé That was why He told us, ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. "Thou art the light of the world, ìmọ́lẹ̀ tí ń mọ́lẹ̀ nínú òkùnkùn. the light that shine in the darkness. òkùnkùn ò lè ṣe kí ni. Darkness can now overcome it. ọwọ́ Olúwa yóò wà lára rẹ̀ báyìí. The hand of God will be upon you." jẹ́ nǹkan sáàmù tí Let me Psalm start. 119 Orin Dáfídì orí not kọkàndínlọ́gọ́fà. 119 115 not 119 115 Orí karùndínlọ́gọ́fà. verse 9. Ẹsẹ̀ ìkẹsàn. Israẹli, ìwọ gbẹ́kẹ̀lé Olúwa. Oh Israel, trust in the Lord. Òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. He is their help and their shield. Maka Ará ilé Árónì gbẹ́kẹ̀lé Olúwa. All house of Aaron, trust in the Lord. Òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. He is their help and their shield. Ẹ̀yin tí ó bẹ̀rù Olúwa gbẹ́kẹ̀lé Olúwa. You who fear the Lord, trust in the Lord. Òun ni ìrànlọ́wọ́ wọn àti asà wọn. He is their help and their shield. Olúwa ti ń ṣe ìrántí wa. The Lord has been mindful of us. Yóò bù sí i fún wa. He will bless us. Yóò bù sí fún ará ilé Ísírẹ́lì. He will bless the house of Israel. Yóò bù sí fún ará ilé Árónì. He will bless the house of Aaron. Yóò bù sí fún àwọn tí ó bẹ̀rù Olúwa. He will bless those who fear the Lord. Àti èwe àti àgbà. The small together with the great. Olúwa yóò mú yín bí sí síwájú àti síwájú. May the Lord give you increase. Ẹ̀yin àti àwọn ọmọ yín. You and your children. ẹ̀mọ̀dé tí wọ́n fi ń dárúkọ Árónì níbẹ̀ No way Aaron is being mentioned nígbà tí here. Jésù lọ jókòó lórí ìtẹ́ When Jesus sat on the throne, oyè méjì ló fẹ́ wá jẹ. He gave us 2 titles. mo sọ̀kan nínú ẹ̀rí jẹjọ ó dò òró lé wa lórí láti mú wa rìn He anointed us to walk
láti jẹ́ alákòóso lórí ohun gbogbo. To be a controller of all things. Secondly, ṣe la máa ń tọ́jú àwọn ọmọ Árónì. we normally take care of the Aaron children. Wọ́n ń ṣe làálàá kan tó jẹun. They don't labor for food. Bọ́lá ń ṣe síjì bò wọ́n rí. God overshadow them. Ìdílé tó dá yàtọ̀. A different. So láàárín àwọn ẹgbẹ́ yín yàtọ̀. Among your colleagues, you'll be peculiar. Ọwọ́ ọ̀tọ̀ lọ́lọ́wọ́ fi bá yín lò láyé. God will be with you different. Torí ó fi wá jẹ́ àlùfáà. Because He made us priest for God. Ẹ ò ní táràkà láyé. You will not suffer. Láàárín ìtawọ́nà ayé ẹ̀ ní táràkà láyé. Among the wretchedness of the world, you will not be wretched. Ẹgbẹ́ de Jésù olùgbàlà. Hear the language of Christ. Jòhánù orí kẹtàdínlógún. John 17. Ẹgbẹ́ ní ẹsẹ̀ ìkẹfà. From verse 6. Ẹ jẹ́ ká gbọ́ èdè rẹ̀. Let's hear the language there. Jòhánù orí kẹtàdínlógún. John 17. Ẹgbẹ́ Ní láti. orúkọ rẹ hàn fún àwọn ènìyàn tí ìwọ ti fi fún mi láti inú Gbogbo ayé ẹ̀ wá. tí ẹ bá ti gbọ́ ìrere. All those who are the gospel. Tí ẹ wá sọ́dọ̀ Jésù láti inú ayé. You come to Christ from Bíbélì the lè world. kà. Ìrẹ́ ni wọ́n ti jẹ́ rí. I have revealed you to those whom you gave me out of the world. They were yours. Ìwọ ti fi wọ́n fún mi. You Tẹ́lẹ̀ gave them to me. Ọlọ́run mà yín. Ṣùgbọ́n ẹ padà lọ dí tèṣù. You initially Ṣùgbọ́n báyọ̀ ẹ máa bọ̀ lọ́dọ̀ Jésù. now come Kúrò lọ́dọ̀ ìṣù. move away from Gbogbo ẹni bá ti gba Jésù gbọ́. all those who believe in Christ. Tó wá sọ́dọ̀ Jésù olùgbàlà. Come to Christ. Ìka Ọlọ́run ló bà ọ́. The hand of God has come up. Èṣù ò ní lọ́wọ́ nínú ayé rẹ mọ́. Satan life anymore. Kí ni Jésù ní kí bàbá ṣe fún àwọn bẹ́ẹ̀ tó bá ti wá sọ́dọ̀ òun? What is the request of Christ? Yes. Ní ìsìn wọ́n mọ̀ pé ohunkóhun gbogbo tí ìwọ ti fi fún mi láti ọ̀dọ̀ rẹ wá ni. Bẹ́ẹ̀. Now they know that everything you have given me comes from you. Yes. Nítorí ọ̀rọ̀ tí ìwọ ti fi fún mi, èmi ti fi fún wọn. For I gave them the words you gave me, and they Àṣeyọrí accepted rẹ nìyẹn o. them. That is your success. Ọ̀rọ̀ ló máa Wow. gbé ọ̀rọ̀ The o. word will uphold you. O lè jẹ́ tolúwa láì gbọ́rọ̀ You can't Jésù. be of God without hearing the Ó word of ní God. ọ̀rọ̀ tó fi fún mi. The word you've given unto Mo me. fi lé wọn I lọ́wọ́. handed it over to them. Wọ́n ti gbà á. They've accepted it. Wọ́n sì ti mọ̀ nítòótọ́ pé láti ọ̀dọ̀ rẹ ni èmi ti Pé jáde Jésù wá. ó wáyé nítorí tèmi. That Jesus, you came to They suffer knew for my with sake. certainty Ó that kú I came from nítorí you. ẹ̀ṣẹ̀ You mi. died for my sin. Ó kú nítorí ìdálẹ́bi You mi. died for my Ó kú nítorí ìnira mi. You died for my Ó kú káyé mi lè létò. You died for my life. Nítorí náà mo yọ̀ǹda ayé mi lé ọ lọ́wọ́. Therefore I surrender my life unto you. Ọ̀rọ̀ tó fi fún mi mo fi fún wọn. The word you gave unto me, I gave unto them. Bíbélì lẹ̀ ń kà. Wọ́n sì gbàgbọ́ pé ìwọ ló rán mi. Bẹ́ẹ̀ni. And they knew with certainty that I came from you, and they believed that you sent me. You are reading. Èmi ń gbàdúrà fún wọn. I pray for them. Èmi kò gbàdúrà fún aráyé. I am not praying for the Ṣé world. ìkéde rẹ̀ pé láàárín ayé ẹ̀ yàtọ̀. Among the world, Amen. you will be different. Ṣùgbọ́n fún àwọn tí Láàárín àwọn ẹgbẹ́ ẹ̀yin tẹ̀jọjọ ń gbàdúgbò ẹ̀ dá yàtọ̀. Amen. Bí àwọn wọ̀nyí tó gbẹ́kọ̀ọ́ For those tí wọ́n ní ìyá ẹ̀ nípa ẹ̀kọ́ and they have eternal tí life, wọ́n ń gbà mí gbọ́. they believe me. Àwọn ni mo jókòó lórí ìtẹ́ ìfún. I'm sitting on the throne for their Àwọn sake. ni mo súre lé lórí. I bless them. Mo ń bẹ̀bẹ̀ fún wọn. I'm begging God from Mo their ń gbàdúrà behalf. fún I'm wọn. praying for them. Aráyé ò kàn mí. I'm less concerned about Báwọn the tó world. wà nù ayé tó wá gbọ́ tèmi. Those who are in the world, who if they heard my word, Tó fọkàn ẹ balẹ̀. calm down. Mo tútù sọ. I A repeat, ò ní kà ní mórílẹ̀-èdè. you will know the Amen. power of the nation. Ìyà tó ń jayé ò ní jẹ ọ́. The Amen. partake of the suffering of the world. Ẹ̀mí máa ń ké níbi ìlọ́pọ̀ Holy ìgbà wáyé. Spirit do emphasize on me. Wọ́n ní àwọn àìsàn kan tó ń jà nígboro. Said there are some diseases Kò ní wọ́n prevailing in the ní world. Will Amen. not come Ìyà tó to ń jẹ wọ́n us. nígboro kò ní wọ́n The rí. suffering Amen. we are encountering in the world Tó will ń not gbà come to our nígboro kò ní means. wọ́n rí yín ó. Will not come Amen. to our means. Torí mo ń gbàdúrà fún yín. I'm praying for Kì í you, ṣe fún aráyé. not for the world. Kẹ́rí ẹ̀ bá. Bow down. Mi ò ń ṣaráyé. I'm not of the world. Tí ẹni mo jẹ́ Olúwa. I belong to you, O God. Ibi orílẹ̀-èdè ò ní wọlé wá The bá. evil of the world will not come unto me. Ìyà tó ń jaráyé ò ní jẹ mí mọ́. I will not partake of their Ìyà tó suffering. ń jaráyé ò ní jẹ mí I mọ́. will not partake of their affliction. Àìsàn ilẹ̀ Egypt ò ní bá mi. The sickness of Egypt will not come upon me. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni mo gbàdúrà. Jesus' name we pray. Wà á gbọ́ ilé lórí ẹsẹ̀ rẹ̀. Wà á kọ́. Offer this Torí On your ọ̀pọ̀lọpọ̀ feet. gbà máa ní gbogbo ayé ló mi ṣe you bàbá reject ẹ̀. it. It's a usual saying that malaria is Gbogbo ayé ní inú mẹ́rùn lọ́wọ́ very bẹ́ẹ̀. common. People are feeling Ilé better. ìsọ̀rọ̀ ẹnìkan. This is not a
not a matter of individual. lórí ẹsẹ̀ rẹ. You rise up on your feet. lórúkọ Jésù mo kọ ìnira orílẹ̀-èdè. In the name of Jesus, mo kọ ibà orílẹ̀-èdè. I reject malaria. mo kọ àwọn àìsàn tó ń bá àwọn ará I àgbòrò jà. reject the diseases that are dealing mo with the kọ people òṣì tó ń bá àwọn outside. ará I àgbòrò jà. reject suffering of the people. mo kọ lórúkọ Jésù. I reject it. mi ò ní nípìn nínú I wàhálà will not orílẹ̀-èdè. partake of the trouble of the nation. mo kọ lórúkọ Jésù. I reject it. ẹ̀yin àrùn bẹ́ẹ̀ ní bá mi gbélé. Such sicknesses. lórúkọ Jésù ẹ jáde. Move out of my body system in the name of Jesus. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we pray. Sit down. ẹ máa ka ohun tí Jésù sọ fún wa láti kẹ́ wa ó yá máa kà á lọ. Èmi ń gbàdúrà fún wọn, èmi kò gbàdúrà fún aráyé. I'm not praying for the world but for those you have given me. Ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi nítorí pé tìrẹ ni wọ́n ń ṣe. For they are yours. sọ bẹ́ẹ̀ mi ò ṣe tèṣù mọ́. I am not of Satan. mo jẹ́ ti Jésù. I'm of Christ. mo di ẹni ìbùkún. I become a blessed. mo jẹ́ ẹni ìràpadà. I'm a redeemed. mi ò ṣe tayé I'm mọ́. not of the world. máa ka bẹ́ẹ̀ni. Tẹ̀sán ni gbogbo ohun tí ń ṣe tèmi. All I have is yours. Àbí tèmi sì ní gbogbo ohun tí ń ṣe tìrẹ. And all you have is mine. Àìsí ṣe mí lógo nínú wọn. And glory has come to me. Èmi kúrò dẹ̀. mi ò ráyè ṣẹ̀kọ́ ni o torí kì í ṣe ibi tí mò ń lọ láàárọ̀ yìí nìyẹn. That is not mo where jà I'm bàrà going ni this morning. èyí tẹ́ ń wá ògùrò ní òkè. Those who are looking for glory on the ògo mountain. Olúwa bo ló The wà. glory of God is where? ẹsẹ̀ tẹ́ ẹ̀ka yẹn ògo Ọlọ́run bo ló wà. ó wà nínú àwọn tí o fi fún mi. The glory of God. a ti ṣe mí lógo in those who nínú belong to wọn. me have been glorified in there. a ti ṣe Jésù lógo nínú ayé rẹ. Glorified in your life. ògo Ọlọ́run bo ló wà báyìí o. The glory of God ee o reside in you. bo ló wà. Is in you. mo lògo Ọlọ́run wà. torí ẹ ti gba ọ̀rọ̀ rẹ̀ àti Because you ó accept- ṣe mí lógo you accepted àti God. ṣe mí lógo Know nínú that wọn. I've been glorified, but I've been glorified in there. ibi ò ní bá ọ lórúkọ Evil Jésù. will not befall you. máa kà Èmi kò sí ilé ayé mọ́. bẹ́ẹ̀ ni. I will remain in the world no longer. Àwọn wọ̀nyí sì ń bẹ ilé ayé. But they are still in the world. Èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. And I'm coming to you. Bàbá mi mọ́. Holy Father. Pa àwọn tí o ti fi fún mi mọ́. Protect them. Lé orúkọ rẹ. By the power of your name. Kí wọ́n tí ó lè jẹ́ ọ̀kan. ó ti tó. So that they may be Mo one ní as Jésù we wà are lónìí. one. Where is Jesus today? ee o bó làwa wà ń bí. Where are we? ẹ̀kọ́ yẹn là ń kà á wà nínú ayé. We are in the world. àti ìdọ́rùn. We are yet to get to heaven. ó wá ní mi ò sí láyé o. Though I'm not in the àwọn world, wọ̀nyí but wọ́n these wà náà kémi o. people, they are still in the world. ee o Nínú ayé. wọ́n ṣe pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà fún ààbò. You are not just praying for Baba. protection now. pa wọ́n mọ́. Father, protect them. bàbá torí pé mo ti jókòó lórí Father, ìtẹ́ lókè because wọ́n I'm wà sitting on láyé the throne, they nínú are ayé in the tó world. wà In yìí this pa wọ́n mọ́. world, protect them. ọfà tó ń fò lọ́sàn-án The kò ní arrow wọlé wá bá that ọ. flies day shall not come to you. tẹ́ ẹ bá ti ń gbọ́ When you are hearing, mo ti sọ lójú yín rí I've said it once. torí ọmọ èèyàn nígbà mi gẹ́gẹ́ bí èèyàn máa ń ṣe bí You èèyàn. know, man do behave like man at times. ìgbà tá a kó dé Gold FM yẹn ní 2008 When we got to 2009. where we are now, the Good FM, alẹ́ 2009 ibẹ̀ ni mọ́tò Àbújá máa ń gbà. the Abuja vehicle do ply that Torí road day and night. àwọn olè kan wá ń jà There are some robbers mo ti sọ lójú yín rí that o do kẹ́kọ̀ọ́ fi kẹ́kọ̀ọ́ ni. attack them by the way, just to learn from what I'm gbogbo trying ẹ̀jẹ̀ to àti say. kí gbogbo àdúgbò mi ìgbà mi wọ́n á páàkì síwájú ilé mi At times, lórí they àní park fẹ́ǹsì in all àwọn those èèyàn á ti fi areas máa jáde nínú mọ́tò and wá they ti borí run bẹ́rẹ̀ into the kúrò bush. lórí ìbẹ̀rù Because of fear of robbers. wọ́n ló lè wá iwájú oníkàlùkù ti bọ́lẹ̀ nínú mọ́tò oníkàlùkù ti bẹ́rẹ̀ gbó They come wọ́n out bá of their kẹ̀kẹ́ car dé and òfò gánbòfò mọ́tò wọ́n á jáde I came out one day, láàárọ̀ ọjọ́ kan one morning, gbogbo ẹ̀ ṣáàjì pọ̀ when everything wọ́n á was rìn lọ sí gold just confusing. bàbá àgbàlagbà kan bàbá ìrìn mà là ń pè There was an old ó man, sójà ni an old soldier, Baba Erimo. ǹlẹ́ o bàbá I greeted him. èwo la arúgbó tá à ń gbọ́ ládùúgbò yìí. What is the noise about? ó ní mo ní mo gbọ́ pé wọ́n sọ pé àwọn olè kan. I said I heard that there are some robbers over there. ó ní kí ló kàn ẹ́ bẹ́. He said, what is your own business with that? ṣé orí mi tẹ́lẹ̀ yẹn ṣe bà mí. The language it ó ní means pásítọ̀. Say, ó ní pastor, tó kàn ẹ́ ni. what is your own business in that? ó
ní kò kẹ́. You are not concerned. ẹlẹ́sẹ̀ mi kọ́lẹ̀ lọ́lẹ̀ mo gba ìsọjí ariwo lásán ni Just ordinary. kò kàn mí. It's not my business. ebi wà nígboro There are sọ hunger. pé ariwo lásán sọ bẹ́ẹ̀ ariwo lásán It's just kò enough. kàn mí kò kàn mí. I'm not part of it. ìnira wà nígboro ariwo lásán. Outside there. I'm not part of it. ẹ̀fà agbójú ń jà ariwo There are yellow lásán. fever. I'm not part of it. ẹ̀kọ́ ẹ̀fẹ̀ ń jà ariwo lásán. TB outside there. Ordinary noise. àwọn adigunjalè kò kàn mí kò kàn mí. Noise. kánsà ọyàn kánsà ilé ojú ara kò kàn mí Cancers of different kò kinds. kàn mí. It's not my business. ariwo lásán nìyẹn. They are just ordinary noise. ajínigbé kò kàn mí. say amen to that. Amen. èdè tí Jésù lò là ń wò ó yá máa We are kà examining bàbá wa the ló language sọ of bẹ́ẹ̀ Jesus. bẹ́ẹ̀ ni. pa wọ́n mọ́ àwọn Èmi mọ́. kò sí ilé ayé mọ́. I'm not in the world. Àwọn wọ̀nyí sì ń bẹ ilé ayé. I will remain in the world no longer, but they are still in the world. Èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ And bàbá I'm mímọ́. coming to you, Holy Father. Pa àwọn tí o ti fi fún mi mọ́ ní orúkọ rẹ. Protect them by the power of your name, Kí the ẹ tó lè name you jẹ́ gave me, ọ̀kan àní gẹ́gẹ́ bí àwa. so that they may be one as we are ìṣòro kan one. tẹ́ ẹ gbọ́dọ̀ ní The only problem tí ẹ or tẹ́ gbọ́dọ̀ challenge you fúnra have, yín ní. and you must not pé involve yourself bí in that. Jésù ṣe tẹ́wọ́ gbà ọ́ As Jesus accepted kó o you, tẹ́wọ́ gba arákùnrin tó bá ti gba Jésù. then accept other brethren that believe in Christ. Likewise. màá ṣe máa wo bóyá òótọ́ lọmọ yẹn fẹ́ gbàgbọ́ ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbà I'll ọ́ be là. looking at it. If this child ẹ o will become, màá máa wò bóyá ó serious ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbà ọ́ I'll be là. looking at it. If he's serious, ó gbà ọ́ bó o ṣe rí. he accepts you as you are. ó lè tó bá ti wá láàárọ̀ yìí. A thief that come this morning, lọ́dún tó bá ti ní Jésù wọ lolúwa lọ́dọ̀ Ọlọ́run orí tó lè mọ́. proclaim Jesus as the Lord. You are no more a thief. aṣẹ́wó tó bá ti gbàgbọ́ láàárọ̀ yìí And hello, lọ́dọ̀ Ọlọ́run orí aṣẹ́wó this mọ́. morning you are not, màmá you are wò not bóyá allowed anymore òótọ́ ló before fẹ́ God. gbàgbọ́ ṣé bẹ́ẹ̀ ló And ṣe be gbà looking ọ́. at it, he will believe indeed. wọ́n gbà ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. You were accepted that way, kí ni mo pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. just that way. ó dẹ̀ rọra gbogbo nǹkan tó wà lórí orúkọ rẹ tó jẹ́ ibi yẹn ó kúrò. Every evil ó thing fà about wé your ìdíjà. name was right Jésù off. ń sọ nìyẹn pé àwọn That is wọ̀nyí the language of Jesus wọ́n á ràn here. wọ́n lọ́wọ́. These people kan come gbára wọn accept bẹ́ẹ̀. them. That if you accept ẹni tó wà lọ́dọ̀ rẹ yourself, the person beside you, diwọ́ ẹ̀ mú. hold his hand. Or Jésù heart. ni ọ́. You are of Jesus. Jésù ni ọ́. You are of Jesus. ará ilé mi ni ọ́. You are my household. ọ̀la jẹ́ nínú We are Jésù. one in Christ. ẹ̀jẹ̀ Jésù ló jọjọ rà wá padà. The blood of Jesus. Ẹbí kan ni wá. together. We are Ẹbí kan ni wá. We are one family. Ìkan ṣoṣo ni wá. We are one. ẹ̀jẹ̀ kan ló bí wá. We were born Ẹ̀jẹ̀ with kan one ló rà blood. wá We padà. were redeemed in one ọmọ blood. Ọlọ́run ni àwa ń We ṣe are of nísinsìnyí. Christ even now. àìṣe tayé mọ́. We are not of the world àìṣe today. tèṣù mọ́. We are not of Satan. èṣù ò lọ́wọ́ mú nínú ayé rẹ mọ́. No chance in your ayé life. ò ní ṣe ọmọ. ọwọ́ ayé ò ní gbà The ọmọ. hand of the world will o not ti be bọ́ lọ́wọ́ upon you. ayé. You are free from o the bọ́ world. lọ́wọ́ èṣù. You are free from Satan. o ti bọ́ lọ́wọ́ ọ̀tá. You are free from enemies. Olúwa ni You ọ́. are of God. Amen. Amen. Ntó bá ti rò kó ṣẹlẹ̀ sí ọ. What you think to happen to you, Tó ń rò kó ṣẹlẹ̀ that sí you ọ. are thinking to Bó ṣe happen. fẹ́ ká yé ẹ rí. You want how you You want are- your life to be. Ìwọ ẹni tó wà lọ́dọ̀. Close your eyes. Hold Bó that ṣe fẹ́ ká person. yé ẹ rí. How you Ọlọ́run want jẹ́ your ká own yé ẹ life to lágbájá be. àkórí bẹ́ẹ̀. Let the life of this man Lágbàlagbà bẹ̀ be. ká yé ẹ rí The life bẹ́ẹ̀. of this woman be likewise. Súrele lórí. Bless him. Gbogbo eré tó o fẹ́ kó dé bá o súrele All tó wà good lọ́dọ̀ things that lórí. you want to come upon you. Torí ìkànnì wá súrele lórí. Because we are one. Bless that person. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name, our Lord we pray. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. Amen. Gbogbo yín á wá dìde báyìí. We will now rise up on our. Wàá nawọ́ ẹ̀ sókè. You raise up your hand. Torí ìkànnì wa. Because we are one. Gbogbo ẹni tó lárùn lára nínú ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí. Everybody with diseases or sickness. Wàá gbàgbọ́ pé kò àrùn ẹ gbọ́dọ̀ lọ. The Bí o sọ pé ìwọ sickness pé are not gbogbo wọn má gbàdúrà fúnra rẹ gbàdúrà gbogbo ẹni tó lárùn karùn lára. in this Lórúkọ country. Jésù lẹ́ẹ̀mẹ́ta lórúkọ In Jésù. the name of ní Jesus. orúkọ Jésù Orí àrùn lára láàárọ̀ yìí. Ọlọ́run má jẹ̀mú ọba tó kọ̀. Lórúkọ Jésù kí àrùn yẹn kó Àwọn pò. ẹgbẹ́ ìlú ọ̀rọ̀ yìí tó bú ẹni tó dẹ̀rù lára pátápátá ní orúkọ Jésù kó máa tàn dànù kó máa tó dànù lọ́wọ́lọ́wọ́ yìí
In the name of Jesus, right now. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún àti bímọ. All those who are looking. Kí ọlẹ̀ ayọ̀ kó sọ wíbẹ̀ orúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Torí ìkànnì wa. Ọba tó pọ̀ ní àti àgbàrá tó gbọ́ ẹni tó dáwọ́ ní orúkọ Jésù. Ọ̀dẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa sọ nínú àwọn. Gbogbo àwọn tó ní ìdí ọmọ báyìí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ọ̀dẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa sọ nínú wọn. Olúwe! Ọ̀dẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa sọ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name our Lord we pray. Gbogbo ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin tó ti tó gbéyàwó. Kílẹ̀ kò gbéyàwó kó yí kalẹ̀. Looking for. Ojú ẹ̀bẹ̀ lórúkọ Jésù. Let there be open door of marriage. Torí ìkànnì wa. Because we are one. Ìkànnì wa. Ìkànnì wa. We are one. Ọlọ́run máa fún ọ ní ayé àtúnwò. Olúwa ìyàwó kó bẹ̀rẹ̀ sí máa sí. Ó yá kó máa sí. Ilẹ̀kùn náà kó bẹ̀rẹ̀ sí máa sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí kó bẹ̀rẹ̀ sí máa sí. Ní orúkọ Jésù Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name our Lord we pray. Àwọn tó ń fọwọ́ tálẹ̀ láti jẹun. Those who are wretched. Lórúkọ Jésù ẹ ò ní fọwọ́ tálẹ̀ mọ́ wíbẹ̀. Ní orúkọ ẹ ò ní fọwọ́ tálẹ̀ mọ́. Lórúkọ Jésù. Torí ìkànnì wa. Because we are one. We are one. Ọlọ́dọ̀lẹ̀ pátápátá ní orúkọ Jésù láti òní lọ ẹ ò ní fọwọ́ kálẹ̀ mọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name our Lord we pray. Kókó méjì tí màá kó pọ̀. 2 points together. Àwọn tí ọmọ ń pọ́n lójú. Those that children Tí ọmọ ń pa lẹ́kún. serve a source of sorrow for them. Tí ayọ̀ kó wọnú ilé yẹn lọ àdúrà Let lórúkọ God Jésù. enter into that Ẹ family. ní ìpọ́njú lórí ọmọ. They will not need Ẹ sorrow ní over their ìpọ́njú children. lórí ọmọ. No more sorrow over Wọ children. inú ilé yẹn lọ. Kọ́mọ yẹn kó bẹ̀rẹ̀ sí kí ayọ̀ fún wọn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Ogun kan. Our Lord we pray. Àwọn tó jẹ́ pé àti gbé ilé ibi tí wọ́n ń gbé ń gbóná. Where those who where they Ó lè jẹ́ ìgbóná àmì. maybe Ó lè because jẹ́ of pé lack ilé ti ara gan ni wọn ò ní. or because they don't have their Kẹ́lá own fi house. àkó wọ́bẹ̀. Let there be peace. Olúwa ló ń kọ́lé fún ni kọ́lé fún. God that gives Àdúrà us lórúkọ peace. Jésù. Orúkọ Jésù. Kẹ́lá fi àwọ́bẹ̀. Let there be peace. Wọ́n ló ń kọ́lé fún ni kọ́lé fún. Torí ìkànnì wa. Ó ní èmi ní ìpínlẹ̀ ẹ̀yẹ nígbà tó bá tọ̀ mí lẹ́yìn kò ní rìn nínú òkùnkùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name our Lord. Sàmìyàn dáadáa. We are one. Ìkànnì wa. We are one. Ìkànnì wa. Sit down. Ẹ jẹ́ ká jókòó. Ẹ̀kọ́ bàbá là ń kà o. We are reading the sermon of our Lord Jesus. Tí a bá ti gbàdúrà fúnra wa àjẹ́ kan. If we don't pray for ourselves, we are not one. Sábà ti jẹ́ kan máa rí ru ara wa. If we are one, Ka we Bíbélì. bear the burden of ourselves. Nígbà tí mo wà pẹ̀lú wọn ilé ayé, Bẹ́ẹ̀ni, mo pa wọ́n mọ́lé orúkọ rẹ. bẹ́ẹ̀ni, Àwọn tí ìwọ fi fún mi. bẹ́ẹ̀ni. While I was with them, I protected them and kept them safe by the name you gave me. Kò tí ì tán. Àwọn tí ìwọ ti fi fún mi Uh-huh. ni mo ti pamọ́. Ẹnìkan nínú wọn kò sì ṣègbé tí kò ṣe ọmọ ègbé. None has been lost except the one doomed to destruction. Kí ìwé mímọ́ tí ó lè ṣẹ. So that scripture will be fulfilled. Ṣùgbọ́n nísinsìnyí, èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. I am coming to you now. Nǹkan wọ̀nyí ni mo ti sọ ilé ayé. But I say these things while I'm still in the world. Kí wọ́n tí ó lè ní ayọ̀ mi ní kíkún. So that they may have the full measure of my joy within them. Nínú àwọn tìkára wọn. Ayọ̀ Jésù yóò máa jẹ́ ayọ̀ rẹ. Amen. Will be your Ẹ̀kọ́ God. òdèdè bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Kókó kan ló jù lẹ́ẹ̀mbẹ́ yìí. Ó lẹ́nìkan ò nù. None of them were lost. Ẹnìkan ò nù. None lost among them. Gbàtún bá parí ẹ̀kọ́ ìmọ̀ àdébẹ̀. Ẹnìkan ò nù lára wọn. None of them were lost. Kélé kan ò gbẹ́nikẹ́ni lára wọn. No one was a danger. Mi ò fi yín lẹ̀. I've not forsaken you. Ẹnikẹ́ni ò nù lára wọn. None of them Afọ́mọ lost. ìgbé. If except Júdásì nìkan lẹ̀ side of lọ́mọ ìgbé. perdition, and that is Kò Judas. sọ́mọ ìgbé mi lẹ́yìn There Júdásì. is no other side of perdition among Ọmọ ìgbé them. kó nawọ́ ẹ̀ except sókè. Judas. Any side of perdition here. Ẹnìkan ò ní nù lára wa. None of them Ẹnikẹ́ni ò ní nù lára No wa. one will be lost Ẹnikẹ́ni ò among ní God. nù. None will be lost among God. Pé mo tó wọn pamọ́. That I'm able to keep them. Sọ bẹ́ẹ̀. O tó mi gbé. You are able O tó mi carry pamọ́. me. You are able to keep me. Gbénigbéni kan ò lè gbé mi níwájú. No kidnapper. Ogun àrùn àpáàdì kan ò lè fà mí yọ No níwájú. host of hell. Bí o lè sún ọ̀nà mọ́ ọ lọ́wọ́. I can't love. Ayé ò lè jèrè mi. The world cannot win me.
ní orúkọ Jésù Kristi ló wà ní mo gbàdúrà. In Jesus' name. Farabalẹ̀ kó gbèdè yẹn o. Listen to that Sọ pé wọn ò language. ní nù. Ó ní ẹnìkan ò sọnù. None of them lost. Pé mo jókòó tì wọ́n. And with them. Nísìnyí mo ń bọ̀ lọ́dọ̀ rẹ. Now I'm coming to you. Àjọjọ jókòó lórí ìtẹ́ We'll be lókè. sitting on the throne Láti together bójútó wọn. to take care of them. Pé kan ò ní nù. And none will lost. Ọwọ́ ọ̀tá ò ní jẹ lórí wọn. Enemy will not succeed over there. Fọ́kàn ẹ balẹ̀. Calm down. Ìwọ ló máa sọ fúnra rẹ̀. Ọ̀tá ò ní jẹ lórí mi. You enemy, we will not Sọ succeed pé over Jésù your life. jókòó lórí ìtẹ́. Jesus is sitting on the throne. Ẹ̀jẹ̀ ń bẹ lórí The pẹpẹ. blood is on the throne. Jésù jókòó lókè. Jesus is sitting on Mi ò high. lè sọnù. I will not lose. Àwọn ayé ò ní ká mi. They have the one Ọ̀tá ò of ní the jẹ world. nínú orí mi. Enemy will not Gbogbo succeed ètò over ọ̀tá my ò ní ṣẹ life. lórí ayé Their mi. plan and purpose will not be fulfilled over my life. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní àgbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Bí atẹ́gùn ayé ń fẹ́ bó ṣọwọ́ òdì. Even if the wind is contrary, Jésù ti sọ bẹ́ẹ̀ máa kọjá láàrin wọn. I will pass through there. Abẹ́ ìgbèdè tó lò. Don't you hear the Ó ní mo language? gbé ìmọ́lẹ̀ mi lé mi He lórí. said, I put my Mo light kẹ́ upon ẹni. you. I'm taking care of you. The countenance of my life is on you. Ìmọ́lẹ̀ mi tàn sí orí. Ẹ lànà òkùnkùn jà. You will pass through darkness. Bàbá wa Paul wá ó gbà lẹ́sẹ̀. Even our Ó father ní Paul. ẹ̀rìn láàrin àwọn oníwàwéwọ̀. You will walk among the Láàrin wọn lẹ́rìn people. tẹ́ ti jẹ́ ìmọ́lẹ̀. You are walking in their midst. Ibi and wọn your ní life. wọnú ilé wa bá yín. Their evil will never befall you. Ìdílé ìjà There may be storm. fún omi lè dé. There may be flaw. Ẹ ò ní yẹ. You will not be moved. Jésù ń bẹ lórí ìtẹ́ lókè. Jesus is on the throne and high. Ẹ̀jẹ̀ ló fi tì í. He support that Àdúrà yìí ẹ̀jẹ̀ ló with fi the tì í. blood. Ó ń gbàdúrà yẹn nínú ọgbà He Gẹ́símánì. was praying in the garden of Òógùn ń Gethsemane. jáde gẹ́gẹ́ bí ìró He ẹ̀jẹ̀. was sweating like a drop of blood. Ó tún kú tán lọ gbẹ́jẹ̀ sí. He Ẹ̀jẹ̀ ló fi tì í. died. He even supported with his own blood. Ọ̀bẹ nìkan bá ń fi dà létí ẹ̀ ń If ṣeré. anyone is waving sword by your ear, Ó ń ṣe yẹ̀yẹ́. he's joking. Ẹ̀jẹ̀ ló ikú la fi ti eléyìí. Death Ikú oró. was sorrowful death of Ikú Christ oró. was with it. Òun lọkàn Paul fi balẹ̀ lójú omi. That is why Paul was Tó tẹ̀lé èdè bàbá right Dáfídì as pé you. He followed bí the èmi ti language of lẹ̀ the rìn láàrin No, àforífojì. I walk Òjijì in the ikú. shadow of death. Ibi ò ní bá mi sọ fẹ́ fúnra rẹ̀. Ibi ò Evil will ní not bá fall upon mi. me. Evil will not fall upon me. Ní orúkọ Jésù ní agbàdúrà. In Jesus' name we pray. Sàmìyẹ dáadáa wé. Amen. Ó dà jẹ́ kí n ka sáàmù tí. Psalm 107. Orin Dáfídì orí kẹtàdínláàdọ́fà Ẹgbẹ́ ní ẹsẹ̀ ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje. from verse 4 to 7. Ìkarùn, Psalm 107. Orí Karùn-ún. kẹtàdínláàdọ́fà. Eo. Orin Dáfídì. Wọ́n rìn káàkiri ilé aginjù. Bó ṣe They wá were náà bí. angry and thirsty. Yes. Níbi tí ọ̀nà kò sí. Bẹ́ẹ̀ni. Wọn kò rí ìlú láti máa gbé. Bẹ́ẹ̀ni. Ebi pa wọ́n. Bẹ́ẹ̀ni. Òǹgbẹ́ sì gbẹ wọ́n. Bẹ́ẹ̀ni. Ó rẹ ọkàn wọn nínú wọn. Bẹ́ẹ̀ni. Nígbà náà ni wọ́n kígbe pé Olúwa nínú Bẹ́ẹ̀ni. ìpọ́njú wọn. Bẹ́ẹ̀ni. Ó sì yọ wọ́n kúrò nínú ìṣẹ́ wọn. Ọlọ́run ti yọ ọ́ nínú ìṣẹ́. God has delivered you from wretchedness. Gbogbo ẹ̀yin tó bá ń pọ́n lójú láàárọ̀ yẹn ké pe Those Jésù. who have been Ẹ̀yin tẹ̀ afflicted, sí call upon ìgbàlà. Jesus. Ẹ ti bọ́ lọ́wọ́ ìṣẹ́. Those who are saved, you are free O ò from ní death. padà sínú ìṣẹ́ mọ́ You sọ will no bẹ́ẹ̀. more return to destiny. O ò ní padà sínú ìṣẹ́ You will mọ́. not return to poverty. Paul wá lọ lójú omi. A ó rí ọkọ̀ Paul yìí. was A sailing ó rí owó kan bẹ̀rù. and they said, A ó rí ọkọ̀ "He yìí. will be capsized." Wọ́n ní atẹ́gùn He sọ̀wọ́ was not afraid. The alàgbà ẹni wind was contrary. ní sùúrù. Wọn ò gbọ́ tiẹ̀. Elder, calm down, but they never obeyed. Ìgbà tó yá tí gbogbo wọn jàjàjà tán. When they, after Orí many ó struggles, bẹ nínú ọkọ̀. because he was in Jésù bẹ nínú the best ọkọ̀ of ayé them, rẹ. Jesus is in the Bí ti best dà of your ó life. làjà. Even in the storm, you will sail through. Ogun tó dúró tì ọ́ yìí. That thing, that problem that is standing by you, Ẹ̀rí ló máa dà. it will become a testimony. Ẹ̀rí ló máa dà. It will turn to testimony. Gbẹ̀dẹ̀ ni Paul ní wẹ̀. Mo sọ fún yín ẹ̀yin ni ò gbọ́. Later, Paul told them, "I told you, Ṣùgbọ́n ẹ fọkàn you balẹ̀. disobey, but calm down. Kò ní sí òfò ẹ̀mí láàrin yín. There won't be any loss of life, Torí Jésù jókòó lọ́wọ́ ọ̀tún. because Jesus is by the right hand Èdè of tí mo lò God." ní pé it will care for you. Ohun tí mò ń sọ ni pé yóò tọ́jú rẹ̀. Gbogbo ohun tó ṣe tiẹ̀ yóò ṣe láṣepé. All that is yours will be perfected.
sọ pé Jésù ó tó fún mi. Jesus, you are sufficient Kò for tẹ́rù me. ayé mi gbé. You can carry Mo ti the load of débi my life. ìsinmi. I've come to the Mo place ti of débi rest. ayọ̀. I've come to the place of Ọwọ́ ẹ̀ tó joy. láti mú mi làjà. You are able to help me and sail me Ọwọ́ ẹ̀ tó through. láti mú mi làjà. You are able to Ọwọ́ help ẹ̀ me to tó sail láti gbèrú through. ayé mi. You are able to carry my Ìjọ àpò body. gbàdúrà bẹ mójú ọ̀dà Close fún your ọ̀dà eyes. I surrender for bí you. o ní jàájà mọ́. No more battle to You are my fight. sufficiency. Ìwọ ni títò mi. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Amen. Jesus name. Jẹ́ ká kẹ́yìn ká máa lọ lé. Let me read. Acts chapter 18, 9 Ìṣe and 10. àpọ́stélì orí Jẹ́ kí n parí ẹ̀ síbẹ̀. kejìdínlógún ẹsẹ̀ ìkẹsàn-án àti ìkẹwàá. Ìlúkú dọjọ́ mi. Orí kejìdínlógún. Olúwa sì sọ fún Pọ́ọ̀lù ní òru ní ojúran pé Bẹ́ẹ̀ni, má bẹ̀rù bẹ́ẹ̀ni. sáà máa sọ má sì pa ẹnu rẹ mọ́ nítorí tí èmi wà pẹ̀lú rẹ kò sẹ́ni tí yóò dìde sí ọ láti Oore ọ̀fẹ́ àti máa sọ ọ̀rọ̀ rẹ. The grace to Oore proclaim the ọ̀fẹ́ àti word. máa jẹ́wọ́ The Jésù. grace to confess Àti Jesus. máa tẹnumọ́ ọ̀rọ̀ tó fi fún wa. To emphasize on the word you've given Olúwa us. jẹ́ ó bà lémi àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lord, let it come upon me. Oore ọ̀fẹ́ àti máa sọ ọ̀rọ̀ The rẹ. grace to confess Àti your máa word. jẹ́wọ́ ikú The rẹ. grace to confess your Àti death. máa jẹ́wọ́ To àjíǹde rẹ. confess your resurrection. Àti máa sọ ohun tó o ní kí To n máa sọ. confess what you said that should be Má mà prophetic. jẹ́ ó rẹ̀ mí o. I will not be tired. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name. Bóyá ká ẹsẹ̀ yẹn àtòyìnbó àti Yorùbá bẹ́ẹ̀ mo máa parí ẹ̀kọ́ sí. Ìyókù di ìjọ mi ọjọ́ rẹ̀. Olúwa sì sọ fún Pọ́ọ̀lù ní òru ní ojúran pé And one night the Lord said to Paul in a vision, Yes. má bẹ̀rù Don't have be no afraid. fear, sáà máa sọ but speak má sì pa ẹnu rẹ and mọ́ do not be silent, nítorí tí èmi wà pẹ̀lú rẹ for I am with you. kò sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára And no man shall assault you to harm you. nítorí mo lé ènìyàn púpọ̀ ní ìlú For yìí. I have many people in this Rise up on place. your feet. Ibi ò ní bá mi. Evil will not be Mi ò ní ní ìpalára. I will not be Ó harmed. lẹ́ni tó dìde kò ní pa mí lára. If anyone should rise Ṣáàjẹ́ up, he kí will n not máa harm kọ́. me. But I Ṣáàjẹ́ kí n máa kọrin ìyìn níwájú will rẹ̀. continue. Gbogbo ẹni bá dìde kò ní mi ò ní ní ìpalára. Anyone that rise up, Torí I ìwọ will wà not be harmed. pẹ̀lú mi. Because you are with me. Ìwọ wà pẹ̀lú mi. You are with me. Ọwọ́ rẹ tó láti mú mi Your làjọ. hand is sufficient for me to sail through. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name, Lord, we pray. Jókòó.